oko kò dáa rárá. Can you see that a remote life is not good? Ó wá dàbí ẹni pé à ń gbègbè ayé oko. It's like we are living a remote life. Lórúkọ Jésù ẹ ò ní gbègbè ayé oko. Jesus Christ, you will not live a remote life. Bí nǹkan bá máa da, a máa kọ́kọ́ bàjẹ́ ni. When things want to be good, it needs to be destroyed. Nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà ni. And that is what we are talking about Nigeria. Àwọn èèyàn ò fẹ́ rí Nàìjíríà pé bí Nàìjíríà ṣe rí ni. People don't want to see Nigeria as a remote life. Bí àbájẹ́ ti bà Nàìjíríà jẹ́ And báyìí, if you don't destroy Nigeria, Nàìjíríà ò lè dáa. Nigeria can never be Pàtẹ́wọ́ good. fún Jésù. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti ń sọ nípa ọ̀rọ̀ ogun, Majority, when we are talking about war, pé ogun ló máa padà pín Nàìjíríà. it is war that will divide Nigeria. A máa ní bàbá ẹ má jẹ́ ká máa gbàdúrà. They will be saying, Baba, let us be praying. Ẹ má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. We shouldn't be saying that. Ohun tí wọ́n ń sọ ni wípé What they are saying, ní ìwọ̀n ọba tí àwọn fi ń gbádùn yẹn ó ti tó àwọn. the little time they are enjoying, they are comfortable with it. Kò dẹ̀ tú àwọn kan ò gbádùn rárá. As some people are not enjoying. Ìdí tí mo ṣe sáré yà bàrà lọ sí Ìbàdàn ni wípé For the reason why I went to this tó o bá area, rí bó o ṣe sin Ọlọ́run láàárọ̀ yìí. if you have seen the way you serve God this morning, Níṣe ló dàbí ẹni wípé o wà nínú abúlé. it's as if you are in the village. Tó o bá wo bá a ti sin Ọlọ́run lọ́sẹ̀ tó kọjá. If you see the way we served God last week, Àwọn tí wọ́n wò wá ní ọ̀sẹ̀ tó kọjá. people that is watching one last week, Wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ they yìí. will be looking at what is happening this week. Ní kò ní pẹ́ kò ní jìnnà. Within a tick of time, Ohun tó ṣẹlẹ̀ bíbá máa padà ṣẹlẹ̀ Nàìjíríà. what happened here now, what happened presently now will happen in Àmì Nigeria. mẹ́ta kò ní pẹ́ kò ní jìnnà. Without taking the time, Ohun tó ṣẹlẹ̀ ní bíbá yìí. what happened here, Ó máa padà ṣẹlẹ̀ ní Nàìjíríà lórúkọ Jésù. Gbogbo yín ni ẹ ò fẹ́ tẹ̀lé bí ọ̀rọ̀ ìgbésí ayé ṣe rí. is every one of you that don't want to follow the step how the life Bí is. a bá tẹ̀lé bí ọ̀rọ̀ ìgbésí ayé ṣe rí. When we follow the right step how life is, Lọ gbàgbé èdòdó wa la máa bọ́lẹ̀ ní èbúté yíyanjú wa. every one of us, we are going to alight at our right shore. Kò sí bí a ṣe máa rí ọ̀run funfun tá ò ní dúdú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. There is no way we will see the heaven that is bright and there will not be Bẹ́ẹ̀ darkness. àwọn èèyàn ò fẹ́ ogun tí òbàdẹ ti fẹ́ ogun ní Nàìjíríà a máa wà nínú ẹrú títí láéláé ni. When we don't want battle or war, we are going to be in slavery forever. Ogun tá a wá ń sọ yìí fúngbà díẹ̀ ni kì í ṣe pé ọjọ́ tó pẹ́. The battle is just for a while, not for a long time. Wàá rí pé kò sí bá a ṣe lè jà láàrin oṣù kan tí àwọn UN ń rí wa àwọn international body ń rí wa wọ́n máa come to the rescue láti lè sọ́ọ̀bù tó There ṣe. is no way we are fighting that the UNAU that we are seeing us fighting that they will not intervene. Ṣùgbọ́n oṣù kan yẹn làwọn ò fẹ́ ṣùgbọ́n ó àrẹ́dì láti jẹ̀yà 100 years. It is just, we don't embrace a month, but we are ready to suffer for 100 Irú years. ayé wo wá nìyẹn? What type of lifestyle is it? Oṣù kan láti lè jẹ̀yà. For a month to suffer, Báwa lè fi ja ogun. for us to fight the Bí war, oníkàlùkù fi pín. for everybody to divide. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ rárá. Majority don't want it, Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn wípé but majority àwọn lè lo 100 years nínú owó love to nínú spend òkú 100 ẹrú. years in the slavery land. Pàtẹ́wọ́ rẹ fún Jésù. Clap Jesus. Ìgbà díẹ̀ ni ohun tó rí yìí. It is just for a while. Ìgbà díẹ̀ ni ohun tó rí yìí. It is just for a Wọ́n while. máa tún fi di Sunday tó ń bọ̀. By next week Sunday, Ojú ẹ̀ tún ti yí padà. another Amen. Tó bá máa tún fi di Sunday tó tún bọ̀. week. The next Sunday, Ojú ẹ̀ ti ṣe kí ni? it will look different. Bẹ́ẹ̀ bá wo àwọn àsọtẹ́lẹ̀ tí a ti sọ. When you look at our previous Èyí prophecy tó ti ẹnu Olúwa jáde láti ẹnu wa. that has spoken from the mouth of God through our mouth, Olúwa sọ wípé God said, àfi tí àwọn òṣìṣẹ́ bá fa ọwọ́ aago wọn sẹ́yìn. except the laborer delay, Ó ní oṣù kan lòun máa fi kọ́ ibi bá. and he's going to build this place in 1 month. Ó dẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀ njọ́ Monday. And
It wants to be like that on nítorí Monday. pé ìjọ Monday òun la jọ sọ pé máa bẹ̀rẹ̀ iṣẹ́. It was on Monday we said they will start the work. nígbà tó dijọ́ Monday òun tó bẹ̀rẹ̀ sí sá kiri. On Monday they continue to run enter. nítorí pé ohun tí Olúwa sọ pé on the 3rd of May iṣẹ́ gbọ́dọ̀ ṣe. Because God has said on the 3rd of May activities must commence. mo bẹ̀rẹ̀ sí ń bá wọn fa wàhálà kiri. I continue to fight them. nígbà tó yá mo lọ gbà ẹ̀yọ̀ kan pé kó wá kún ẹni tó tọ́jú wa. As I went to go and hire someone to join them. lọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọ And Monday. they started the work on nígbà Monday. tí wọ́n tún bẹ̀rẹ̀ náà When they started, wọ́n wá ń ṣe báyìí. they continued to ṣáà struggle. ń gbàdé Olúwa. I said, oh Lord, ohun tó sọ ìwọ́n máa jẹ́ kó happen. what you have spoken, don't let it come to pass. Ọlọ́run dẹ̀ ń bá wa tì. And God is assisting us. Ọlọ́run ti pẹ̀lú wa. God is assisting us. Ọlọ́run ti pẹ̀lú wa. God is assisting us. lọ́wọ́ rẹ sókè. Raise your a ò hands. ní pẹ́ níbi tá a wà We yìí. are not going to take much time. gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàárín yìí Olúwa fi àwọn òye nǹkan wọn wá ṣùgbọ́n àwa la ò fẹ́ tẹ̀lé wọn. What is happening within our midst right now, God is showcasing it to ó us, fi but we òye don't want to oríṣiríṣi understand. nǹkan wọn wá. He's giving all the experience of ṣùgbọ́n many àwa la ò things, fẹ́ tẹ̀lé àwọn òye but yẹn. we don't want to follow the àfìgbà procedure. tá a bá tẹ̀lé àwọn òye Until we follow the procedure, nígbà yẹn ló tó máa mú tá à ń lọ. then you know where we are going. lọ́wọ́ yẹn sókè. Raise your wá hands. pariwo jáde ní òun rárá. You shout loud and clear. níbikíbi tó bá wù kó ti máa wò wá. Wherever you are hearing us, pariwo jáde ní òun rárá. you shout loud and clear. ẹ̀mí mímọ́. Holy Spirit, jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún mi. Lord, this ọmọ yẹn pariwo sọ́dí àdúrà. ọwọ́ ẹ̀ ló kù sí. jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún mi. Let this be the present to jẹ́ me. kí ọ̀sẹ̀ yìí kó dára fún mi. These people be jẹ́ present. kí ọ̀sẹ̀ yìí kó dára fún wọn. These people be present. gbogbo àwọn tí ń wò wá lórí afẹ́fẹ́ yìí. jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún wọn. Let this be the present. jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún wọn. Let it be present. jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún wọn. ọ̀sẹ̀ yìí jẹ́ ó dára fún wọn. Let it be present. Jésù Olúwa wá. Jesus, may we pray. ọ̀pọ̀lọpọ̀ ń ṣe rẹ̀ ó lóun ń ṣe mí. Majority of you are affecting yourself. You think you are affecting me. ẹ ò lè affect èmi o. You can never affect èmi me ò dúró díẹ̀ pé kò kó fún mi. because I am not awaiting anybody to give me mi ò dúró money. di ẹnikẹ́ni. I am not expecting anyone to pé give me ìwọ ló máa money. kówó fún mi. That you are the one to give me the ẹni tó ní money. iṣẹ́ ẹ̀ máa parí iṣẹ́. The owner of the job will perfect sọmọ the tí job. wọ́n erékò ń ṣe ra ẹ̀. Do you know the reason why I'm saying you are àwa affecting ní pé yourself? màmá ní òun ṣe mí. That you are affecting a ní me. kó gbàdúrà. We ask you to pé kí pray ọ̀sẹ̀ yìí kó dára fún ẹ. that this week will be pleasant for tí you. o sì tún ṣeré nínú àdúrà And yẹn. you are playing in the midst of the ìdí tó prayer. yọ pé òun ṣe rẹ̀ nìyẹn o èmi kọ́ ló ń ṣe o. That is the reason why nítorí pé èmi fúnra mi gan mi ò dúró díẹ̀ kó kó kówó fún I mi. am not expecting you to give me money. nawọ́ rẹ sókè. Raise your wọ́n ní hands. kó gbàdúrà fúnra You rẹ. should pray for wàá yourself. pariwo lóhùn rárá wípé. You will shout loud and Olúwa Lord, jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún mi. Lord, this will be ariwo pleasant for me. sọ́ọ̀dì àdùn. Olúwa o jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára fún mi. Father, Lord, this will be pleasant for me. ọ̀sẹ̀ tí mo máa lò yìí This new week, kó dára yìí àtẹ̀yìnwá lọ. let me be better than the previous òun one. ni mò ń bèrè lọ́wọ́ rẹ. That's what I have been praying. ọ̀sẹ̀ tí mò ń lò lọ yìí This week, Olúwa o oh jẹ́ Lord, kó dára yìí àtẹ̀yìnwá lọ. let me be better than the previous. Olúwa jẹ́ ó dára yìí àtẹ̀yìnwá lọ. Let me be better than the previous. ọwọ́ ìlú rẹ̀ yìí. You know who I am? Let me be better. máa gbàdúrà. Jesus' name we pray. wàá rí pé ò rí èrò lénìí You can see we didn't see people today. bí ọ̀rọ̀ ayé ṣe rí nìyẹn. And that is how life is. àwọn ayé tó rí yẹn The life you see, ọwọ́ epo làwọn máa ń báyàn lá. they enjoy the pleasant time. ṣùgbọ́n wọn kì í báyàn lá ọwọ́ But ẹ̀jẹ̀. they didn't enjoy the unpleasant time. with nígbà tí you. n bá parí bíbà When I ìtàn finish ni here, mo tó máa gbé principle mi jáde. I will bring out my principles. tí mo máa kọ́ sí ara wọ́n máa kọ́ sí ara wọ́ọ̀lù ní bí wọ́n ṣe ń kọ́ ní Jerusalem. And it should be written on the wall the way it is written in èyí tó Jerusalem. bá ṣe lòdì sí Anyone that goes ló against tó máa it mọ ibi tí mò ń lọ. will know my wọ́n á rí destination. pé mi ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni. You see, I didn't ask money from ṣùgbọ́n anybody. ìwọ tí Ọlọ́run bá fi sí ní ọkàn But for those that have it in pé mind, iṣẹ́ Olúwa ni pé kò dá sí that is the work of God, you should intervene. ìwọ fúnra ẹ kò dá sí. You should intervene. ṣùgbọ́n kékeré lanu kí n béèrè owó lọ́wọ́ rẹ. For me to open my mouth and a request from ó you, di lórúkọ it's Jésù. forbidden. mo fi ayé àti ọ̀run búra I ẹ̀. use heaven ṣùgbọ́n and earth ìwọ to tí o bá rí wípé
For you to have seen iṣẹ́ it olúwa ni o. is the work of tí ó God. jẹ́ kó ran olúwa lọ́wọ́. That you need to assist ṣé tó God. bá ní kó ràn mí That you lọ́wọ́. want to help me. ó máa sọ̀rọ̀ sí mi lọ́nà o. You are going to insult me ṣùgbọ́n kó o tomorrow. kàn rò ní ọkàn ara rẹ. But have it in your mind. tó o rí pé o fẹ́ ran olúwa That you lọ́wọ́. want to help God. ọkùnrin tá a gbàdúrà fún tó lọ sí tí a gbàdúrà fún ta yẹ fọ́tò yíbò A man that will pay on the yíbò Mexico. Went to Mexico. Mexico orí tíṣà pé pàtó fún mi. àǹtí Ann ẹ wọnú ilé tán ní ìjọ tí ẹ dé yẹn ẹ mọ̀ pé mò ń dọ́ voice kan ló wọ́n sọ pé owó tóun send sí mi kì í ṣe pé òun ní kì í fi ṣiṣẹ́ fóun o tó bá pé ẹ tẹ́tí sí ẹ ń dọ́ ó dá pé pẹ̀lú bọ̀dá yín ẹ ń sọ̀rọ̀ níjọ́ yẹn ó ní owó tóun send yìí o òun ò ní pé kì í fi ṣoògùn kì í fi ṣe kọ́ fóun o. That the money I sent to you is not for you to do anything for me. ṣùgbọ́n But ohun òun that it is his wish láti ní owó to be a partaker. fóònù yẹn lọ fi ṣe kínní ìbáríkà play ohun òun That it is his wish láti ní owó that is be a nínú partaker ohun tó ń ṣẹlẹ̀ in lọ. what is going on. àtẹwọ́ fún Jésù. tó lè wá tó o bá ní kó rè mí lọ́wọ́ If you think that you need to help me, tó bá di ọ̀la by ó tomorrow máa sọ̀rọ̀ sí wa you will speak against us. ṣùgbọ́n tó bá bí olúwa ló ràn lọ́wọ́ But if you help lọ God, sọ̀rọ̀ sí olúwa go and pàtẹ́wọ́ fún speak Jésù. against God. ẹ ó rí ẹ pé òun nìyí mi ò máa rí píkṣọ yìí gan ó dàbẹ́ sẹ́ndì yìí sẹ́mi o ṣe ti rí ẹni ẹni ó ti wà Mexico It's in gbogbo Mexico. tọ́lọ́hún dẹ̀ ló máa ṣe ló padà lọ́sùn. And what God has said he will do it, he has been doing it perfectly. ṣé ẹni tó ra sìmẹ́ǹtì 60 fún ènìyàn ṣówó kékeré ló sẹ̀. The person that purchased a 60 bag of cement for somebody. ẹ pàtẹ́wọ́ fún Jésù ẹ pàtẹ́wọ́ fún Jésù. a dúró fún àwọn tí Ọlọ́run ń lò tí wọ́n ń rò lọ́kàn ara wọn bẹ́ẹ̀. We thank those that God is using and they have it in their mind. àwọn tó ra sìmẹ́ǹtì 5 wà. Those that purchase 5 cement. àwọn tí wọ́n ra sìmẹ́ǹtì 10 wà. Those that purchase 10 cement. àwọn tí wọ́n ra 20 sìmẹ́ǹtì that wà. bought 20, àwọn tí wọ́n ra 30 wà. 30. irú bí mo ti ń bá yín sọ̀rọ̀ As I am yìí talking presently now, àti a fẹ́ lo sìmẹ́ǹtì about 185 plot here tún pè é sí 185 we want to use 185 pieces of 85 cement. cement 185 185 òun pieces lọ́dọ̀ máa of fi ṣe cement dẹ́kìnì that they will use for the decking òun la fẹ́ lò that we want to use. a dẹ̀ ti rí 80 We have seen àbí 80. nínú 185 àti okùn èlò ẹ pàdé wọn fún Jésù. Olúwa dẹ̀ sọ wípé And God is saying, Olúwa ti tẹnu mọ́ He's laying emphasis ó on it. ní má ronú Say, don't think dídùn inú èmi Olúwa ní is my happiness àdó kékeré that a little ó máa environment di ńlá. to be expanded. Ó ní bí òun ṣe ń rí yẹn As we are seeing ó it, ní dídùn inú òun ní that o is happy with ó it. ní àdó kékeré A little ó environment máa di ńlá. will be enlarged. Lọ́wọ́ rẹ sókè Raise your hand. ó máa gbàdúrà You are going to pray. ó máa gbàdúrà. You are going to ẹ pray. jẹ́ ká gbàdúrà fún àwọn tó ti nawọ́ sí wa. Let us pray for those that have assisted. bí wọn ò gbọdọ̀ regret owó tí That wọ́n they fún wa. must not regret the money they have owó tí spent. wọ́n fún wa láti lè máa ṣiṣẹ́ eléyìí lọ. The money given to us to continue this ẹ job. jẹ́ ká gbàdúrà fún wọn. Let us pray for bí them. Ọlọ́run ò gbọdọ̀ jẹ́ kí wọ́n That regret they ẹ̀. must not regret. níbikíbi tí wọ́n ti yọ owó yẹn jáde. Wherever they have taken the Ọlọ́run money. kò dá ọ̀pọ̀lọpọ̀ síbẹ̀. That God will replenish tí it. Ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ wípé God will let them know àwọn tí ń fún ní tòótọ́. that they give at wọ́n máa you. rí gbà ní ìlọ́pọ̀ ìlọ́pọ̀. They receive in faith. fáriwo sọ́ọ́dí àdúrà. Olúwa ò ní lè gbà. You will not be able to pay it. gbogbo owó àwọn tí owó ti jáde sí ilé yìí. But those that can be put in ní orúkọ Jésù. in the mighty name of Jesus. ní orúkọ Jésù. In the mighty name of Jesus má jẹ́ Christ. kí wọ́n regret. They must not regret. bàbá mo bì ọ́ ní. Father, Olúwa jẹ́ kí àkíyèsí wọn wípé Father, appear to them àwọn tí ń fún ní tòótọ́ that the true giver, wọ́n máa ń rí gbà padà. they receive back in return. Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Let it come to gbogbo pass. ibi tí wọ́n ti yọ owó jáde. Wherever they have remembered the money, ọ̀pọ̀lọpọ̀ ní kí ó lọ rìlíìsì síbẹ̀. place it with 100 folds. ọmọ yẹn gbàdúrà yìí dáadáa. Let child pray very well. gbàdúrà dáadáa. Pray. gbàdúrà dáadáa. Pray. Jésù Olúwa wá. Amen. Pray. tẹ̀mẹ́ wo pé iye tó kakuléètì dé gbàtọ́ dé tán sọ ló máa fi kọ́lé o. Don't think the money you have calculated, that is what they will use to build it. azati ọ̀sẹ̀ tó kọjá a ti ra
irin tó wọ̀ tí 1.950 million. As at last week, we have purchased an iron that worth of 1.950 million. then a ti ra sìmẹ́ǹtì tó wọ̀ tí 1 million naira. And we have bought cement worth of 1 million ó ní naira. iye tí kápẹ́ńtà gbà o. There's a amount a capital ó ní receive. iye tí wẹ́dà gbà o. The same thing where that we see. níjọ́ tí inú ọ̀sẹ̀ yìí tí wọ́n bá máa kún ibi tẹ́ rí yìí. This week, by the time we want to come, ó ní iye iyẹ̀pẹ̀ tá máa rà. there's numbers of sand we ó are going sì to ní purchase. iye òkúta granite tá máa rà. And the granite we are going to ó ní purchase. iye owó tí àwọn tí wọ́n máa rù And láti lè jẹ́ kí jẹ́kìnì jẹ́ jẹ́kìnì fún rẹ̀ láti there's máa gbà. amount of money the labourer will receive for us to lọ́wọ́ rẹ̀ have a company. sókè. Raise your ẹ head. jẹ́ ká pariwo fún Let ọlọ́run. us shout. ìwọ ló ní ká ja ibi báyìí. You are the one that give the authority. nínú ọ̀sẹ̀ yìí jẹ́rìí ara And rẹ̀. this spirit manifest olúwa yourself. jẹ́rìí ara rẹ̀. Manifest yourself. ẹ lo ohunkóhun tẹ́ ẹ fẹ́ lò Whatever you are going to láti lè use jẹ́rìí ara rẹ̀. to manifest kí yourself. iṣẹ́ orí òkè ilé máa tẹ̀síwájú. Walk of this pariwo sọ́ọ́dí àdúrà. spirit of prayer. Olúwa jẹ́rìí ara rẹ̀ bó o ti ṣe ní yàrá òkú. Olúwa jẹ́rìí ara rẹ̀ bó o ti ṣe ní yàrá òkú. Olúwa jẹ́rìí ara rẹ̀ bó o ti ṣe ní yàrá òkú. Olúwa jẹ́rìí ara rẹ̀ bó o ti ṣe ní yàrá òkú. Olúwa jẹ́rìí ara rẹ̀ bó o ti ṣe ní yàrá òkú. Olúwa jẹ́rìí ara rẹ̀. Àwọn tí wọ́n máa ránṣẹ́ ilé ìlọ́wọ́. People that are support the house. Ìwọ ló ní ká jà. You said you should look the root Onídúdú inú rẹ ni o. that you are just with it. Láti sọ àdó kékeré di ńlá. Make a little environment. A sì dóhun tó sọ. And how give to your Òun voice. láti já yọkọ́tọ̀ And that yìí. is what we have done. Nínú ọ̀sẹ̀ yìí Olúwa. This way, A máa dẹ́kì ní ilé rẹ you yìí. want to get in it. Ó yẹ lọ jẹ́rìí ara yìí. Father, manifest yourself. Àwọn tó máa lò People that you are going to ní use gúúsù àríwá from south, north, ìlà west, oòrùn àti ìwọ̀ from oòrùn. south, north, west, Ó east. yẹ lọ mú wọn wá. Father, bring them here, Ẹ say, lọ mú wọn wá. bring them Ẹ there. lọ mú wọn wá. Father, bring them Ẹ̀yin ni there. kẹ́ ẹ mú wọn wá fúnra yé. Bring them by yourself. Ilé tẹ́ ẹ bá mú wọn wá fúnra yé. Bring them by Òun ló yourself. máa ṣe é ṣe dáadáa. That's very well. Àwọn ò lè fi ipá ṣe. You can't do it with A ò lè force. fi agbára ṣe. You can't do it with Ẹ̀yin ni force. kẹ́ ẹ lọ mú wọn wá. Father, bring them to the Gbàdúrà dáadáa. Lord Jesus and have your seat. Ẹ̀yẹ wà láti jókòó ìwọ ló jókòó. There is a space for you to sit. Amen. Amen. Àtẹ́wọ́ ẹ fún Jésù kò jókòó. Lord Jesus and have your Kò seat. sí ohun tó ṣe wá àrà òní. There is nothing happened to us. Ojú òní ti gbogbo yín. We are not going to be put in Mo shame. gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà bí lónìí. I pray for every one of you here today. Ẹ̀yin tẹ́ rí wípé nígbà tójú òun jẹ́ kẹ́ wà ń bẹ̀. You that you have seen when it's sweeting, it's supposed to be there. Ẹ̀yin tẹ́ dẹ̀ tún rí pé nígbà tí kò dùn náà ó jẹ́ kẹ́ wà ń You bẹ̀. that you have seen that when it's unpleasant, you Mo are supposed to be there. gbàdúrà fún yín ní orúkọ Olúwa. I pray in the name of Jesus Ní Christ. orúkọ Jésù ayé yín ò ní di aṣálẹ̀. Your life will never be a wilderness or a desert in the mighty name of Jesus Christ. Gbogbo àwọn ọmọ yẹn pátá ni wọ́n ṣe dáadáa. Every child did very well. Gbogbo wọn ni wọ́n ṣe dáadáa. They did very well. Iṣẹ́ yẹn dẹ̀ ṣe ń lọ. And the work is progressing. Gbogbo wọn ti ṣe dáadáa. They perform very Fún well. àkókò ìtúdúpẹ́ lọ́wọ́ àǹtí Ann. And I use this medium to thanks and end. Àtó di àná wọn làwọn máa ra sìmẹ́ǹtì 40 fún wa. Yesterday he said he's going to pay for Àǹtí Ann wà láàrin wa. She's in our midst. Ọyẹ̀ṣẹ̀ dé ni. She just came. Ó wà láàrin wa. She's in our midst. Àná náà ni wọ́n ti sẹ́ndì owó She lẹ́sẹ̀kẹsẹ̀. sent the money Gbogbo ẹyẹ máa wá rìnrìn yín kí tẹ́ padà síbi tẹ́ ẹ̀ ń lọ. that as you are going to return back to your Níbi destination, tẹ́ ẹ̀ ń lọ lórúkọ Jésù. where you are going in the mighty Ẹ name máa of Jesus bá àánú Christ. Ọlọ́run pàdé. Mercy of God will locate you in the mighty name of Jesus Christ. Gbogbo bó ṣe máa rìnrìn ẹ kúrò Nàìjíríà As you are going to evacuate this country láti dé ìlú tó ń lọ. to get to your Mo destination, gbàdúrà fún ẹ Ann. I pray for you O ò all. lè bá ìyọnu pàdé. Challenges, you will not locate it in the mighty Iṣẹ́ name tó of Jesus ṣe Christ. níwájú Olúwa. What you have done in the presence Kì í of God, ṣe èní ló ti ń ṣe o. it is not the first Nígbà time. tó wà gan lọ́hùn ò ń ṣe. When you are there, you are doing O it. tún dé o tún pé iṣẹ́ yẹn tún tẹ̀síwájú. You turn and you O continue. tún ṣe é bákan And náà. you continue with it. Gbogbo iṣẹ́ tó wá ṣe níwájú Olúwa. What you have done in the presence of God, Iṣẹ́ yẹn máa fọhùn lẹ́yìn rẹ bó ti ń lọ. continue to speak after you in the name of
Jesus gbogbo ẹ̀yin tẹ́ ti dáwọ́ sí iṣẹ́ ìránṣẹ́ yìí. People that have contributed there. èmi ò fẹ́ porúkọ àwọn tó ti wà bí rárá. I àwọn don't tó wà want bí. to mention the name of people that are mi here. ò fẹ́ pè wọ́n rárá. I don't want to mention it. ṣùgbọ́n wọ́n ń náwó àwọn tó máa náwó ti ń náwó. People that are supposed to be spending a ò jẹ́ their spending, béèrè lọ́wọ́ wọn. we didn't ask from pé mo them. ti sọ nínú ọkàn tèmi. I have said it in my mi mind. ò ní béèrè kankan lọ́wọ́ I will ẹnikẹ́ni. not ask anything from anybody. mi ò ní béèrè lọ́wọ́ I will ẹnikẹ́ni. ask. kàkà kí n béèrè lọ́wọ́ For ẹnikẹ́ni. me to ask, màá béèrè lọ́wọ́ ẹni tó ní ìpè. I will ask from the person that owns the calling. nítorí pé òun ló ní ìpè. Is the owner of èmi the kọ́ calling. ni mo pera mi. I am not the one that called tí bá wá myself. bí ó bẹ́ tàkà béèrè lọ́wọ́ ẹni tó ní It ìpè. is good for me to ask from the person jí pé ká owns the béèrè calling. lọ́wọ́ ẹnikẹ́ni lọ. Than ask anyone. nígbà tí mo ti wá ń béèrè lọ́wọ́ ẹni tó ní ìpè. When I ask from the owner of the calling, tí mo ti ń béèrè lọ́wọ́ rẹ̀. when I'm asking from him, ohun ìyanu ni ó ń ṣe. is performing màá wonders. kọ̀ dẹ̀ rí ẹni tó máa kọ̀ pè mí ní. I'm just people that will come a in. ní àṣẹ àlọ́ ó tún rán wọn létí èmẹ́. It's reminding them again. ó tún rán wọn létí. It's reminding them, ẹni dádì. Daddy, mo máa wo fídíò yìí. I watch your video. ẹ sọ pé ẹ fẹ́ kọ́ ẹ fẹ́ yí ṣe kiri lọ́dún You tán. said you want to remove the roof on the church. a máa ṣe òtagbára wa ká o. We are going to do the little one we are wọ́n going to dẹ̀ do. sẹ́ǹdì ẹ̀ sí And wa. they send it to us. gbogbo ẹ̀yin tẹ̀ ń sẹ́ǹdì ẹ̀. People sending it. kẹ́ ẹ ran iṣẹ́ olúwa lọ́wọ́. That supporting the work of kẹ́ ẹ fẹ́ God. jẹ́ kó gun òkè. That want you to go ayé higher. yín ò ní dúró sí ojú kan. Your stagnancy will not be your portion. in the ayé mighty name of yín ò ní Jesus. dúró sí ojú kan. Stagnancy will never be your portion. in the gbogbo name of ẹ̀yin tí Jesus. ẹ ran iṣẹ́ olúwa yìí lọ́dẹ tó dé You yìí. that you have assisted the work of God. tí ẹ tún máa ràn náà tí tó fi máa And parí. you are still going to continue mo until gbẹ the àdúrà ní orúkọ Jésù. I pray in the mighty name of Jesus. ayé yín ò ní dúró sí ojú kan. Your life will never be stereotyped in the name of Jesus Christ. èèyàn kan ṣoṣo. Just a person èèyàn kan ṣoṣo. tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. that is hearing me ó ní presently. ó ní owó tó lè fi kọ́ ibi tó rí. He has the money to build this place. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn. But majority of them, wọ́n fẹ́ràn láti ná owó síbi èṣù. there is love spending money in the evil way. ju pé kí wọ́n ná owó sílé olúwa lọ. For them to spend on the house of the mo Lord. dá rí èèyàn kan tó náwó fún ayéfẹ́lẹ́. I saw one that is spending money to ó lè ń hire. ju béèlì yẹn báyìí. Is throwing the ó bill. ń ju béèlì báyìí. Is throwing the mo bill. ka béèlì ó fẹ́ lé ní 50. I counted the bill is more than 50. mo wá ń wò wọ́n lọ́ọ̀kan. I continue to watch. ilé ayé yìí máa le o. That this life is difficult. ẹ rí nǹkan tó fẹ́ dìde ò fẹ́ gbé dìde. You see something that want to rise. You want àwọn to tó not ti support it. dìde lẹ tó ń kówó lé lọ́wọ́. People that have elevated that is money you are spending money ohun to. tó jẹ́ kí ìwọ náà wà níbi tó dúró sí nìyẹn. That is the reason why you are still at that spot. nítorí pé àwọn tó ní kinní yẹn gangan lọ́wọ́. People that have it, wọ́n máa rí àwọn tó ń rálẹ̀ wọn ò rẹ́dí láti ràn wọ́n lọ́wọ́. they will be seeing people crawling, they are not ready to support them. ní ìṣojú ẹ báyìí wà á tún máa wò wọ́n lọ́kàn. You will be watching them with your two wọ́n á tún eyes. máa kó owó yẹn fún àwọn tó ti tóbi They gan. will give the money to those people that have been blessed òun already. ló ba ilé ayé yìí jẹ́. And that is how this life is ruled. àbí ní ìgbà tí èèyàn ní ọ́gánì tó wọ́ ti 100 organ. When you have an organ, a piano. tí piano ṣọ́ọ̀ṣì kọ́ ni that a church has, tó tó 100. that is 100, tí wọ́n dẹ̀ lọ lọ́ọ̀kì ẹ̀ sínú store. and they lock it in a store, tí ṣọ́ọ̀ṣì kan dẹ̀ wà and there is a tí church, kò ní ẹyọ kan. and it has no ṣùgbọ́n one, wọ́n ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run. and they are asking from God wípé that kí God, àwọn tí ẹ̀rí ẹyọ that kan they should get one, láti lè máa yin for Ọlọ́run. them to praise ẹ wá wo bí àwọn èèyàn ṣe burú tó. and look at how wicked people wọn ò be. ní fún àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n ń bẹ̀bẹ̀ lọ́wọ́ They will lọ́wọ́. never give the church. àwọn tí wọ́n ní 100 tí wọ́n lọ́ọ̀kì sínú store tí wọ́n ò lò. People that have 100 and then unused, òun lọ́tún máa lọ máa rà fún. they will be buying for them. ọ̀rọ̀ ilé ayé ni. That is life. bàbá kan sọ̀rọ̀ kan fún mi lẹ́nu. A father told me something èmi pẹ̀lú today. ìdájọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. We are speaking ó together. wá sọ̀rọ̀ àwọn méjì kan fún mi. He told me about two ó people ní kí n gbàdúrà lórí wọn that fún as mi. you pray over mo them, wá sọ ohun tó ṣẹlẹ̀ lórí àwọn méjì. and I told you ó ní what bàbá ṣe é mọ ìdí tí mo ṣe tí kẹ gbàdúrà lórí àwọn. Baba, do you know the reason for ó ní this? mo láàlá kan. I had a dream, ó ní àláyé yà òun lẹ́nu. and I was amazed àláyé dàbí ẹni wípé wọ́n mú òun kò nínú ayé. that the dream is as if it was òun taken wá away from dúró his báyìí. life. That he was not òun looking, wá ń rí àwọn wòlíì. is looking at the prophet. ẹni tí mo sọ yìí mùsùlùmí ni o. This man is an imam, UK dẹ̀ ló wà. and he's living in UK. kò dẹ̀ ń ṣe pásítọ̀. He's not a kò pastor. dẹ̀ ń ṣe àfáà. It is not a ṣùgbọ́n ó fún mi ní àwọn àfáà méjì kan pé kí n gbàdúrà lórí wọn. He gave me two names of the two about I should pray for them. ọlọ́run wá mú mi lórí ọ̀fẹ́ láti lè fún ní accuracy prophecy. And God has given me the grace to give them the accurate ló ṣẹ̀ṣẹ̀ answer. wá ń sọ ìran yẹn fún mi. And it's not telling me ó the ní vision ìgbà tí àwọn wá dé ibì kan. that they have got into a spot olúwa wá ní kò dúró. that God said he should wait. ibẹ̀ wá dàbí ọ̀nà mẹ́ta. It has three ways. ó ní ó wá dàbí ọ̀nà mẹ́ta. It has three holes. ó ní ibi tóun dúró sí yẹn. Where he was standing, lòun ti ń rí ohùn ọlọ́run that is seeing the voice of tó ń God, pe àwọn tó ti kú jáde. calling those that are dead. nítorí bí ọjọ́ àjíǹde ti dé. In time for ó resurrection, ní àwọn tóun rí tí
wọ́n ń jáde yìí. And people that I see coming out. Àwọn tí wọ́n ń wọ aṣọ funfun nínú ayé ni. People putting on white clothes on the Àwọn ẹ̀fọ́ àti wọ́n ń wọ aṣọ funfun gidi gan ni. They are good in man that put on the Tí white wọ́n bá sọ ibi aṣọ dúdú, when they're talking about wọ́n ò gbọ́dọ̀ gbé níwájú wọn. they must not bring to their Nígbà tí wọ́n wà nínú ayé, when they are on ó ní this nígbà earth. tó wù ní wọn tí wọ́n ń jáde. When they are coming out, Òun rí aṣọ dúdú ní ọrùn wọn. that is saw black garments. Ó ní dodo bí Ọlọ́run ṣe fi sí nìyẹn wọn. As God showed him the revelation, Ó ní òun kọ́ ṣe báyìí. that he was amazed. Àáfà Arọ́bí. Afarabi, Àáfà Arọ́bí wà nù o. Afarabi is among them. Wàláì níwájú ayérayé. Before God Almighty, Mi ò fẹ́ bí orúkọ yẹn jẹ́ ṣùgbọ́n orúkọ ẹni yẹn ẹni tó bá mọ̀ pé mo tí ò sọ. that they will know the person I am talking Ó about. lóun dé wo báyìí. That he was looking at that. Àáfà Arọ́bí. Afarabi, Àáfà Akíní. Afadis, Pásítọ̀ Pastor, òun ò lè sọ̀rọ̀ sókè ó yára. he was just amazed. Aṣọ dúdú Black garments. lójú àwọn tó jẹ́ wọ aṣọ dúdú. That don't have on black Ó garments. níbi tí wọ́n máa gbà lọ. They have a place to go. Àwọn tó wọ aṣọ funfun. People that put on white Ó garments, ní ọ̀nà tí wọ́n máa they gbà lọ. have their own. Olúwadé ṣe wọ́n rí gbogbo wọn tó jáde tán. That they have seen all of them coming out. Ọdẹ close ìran yẹn. And they closed the revelation. Yẹn lòun ṣe títò òun fi jí. It was the word of amazing Jẹ́ that kí he n has sọ fún done ẹ. before he waits. Ọ ti ba ilé ayé yìí jẹ́ pátápátá. This life has been ruined. Kì í ṣe pé kò sí èèyàn kan ṣoṣo báyìí tó lè dowó sílẹ̀ pé ẹ kọ́ ṣọ́ọ̀ṣì. It's not that there's not a single person that can give money that you build this church. Ṣùgbọ́n wọn ò rẹ́dì láti ná owó síbi tí Ọlọ́run wà. They are not ready to spend for God. Tọ́ba ní patí kan dé lọ́la ń sìn. There's a party tomorrow Kí wọ́n pè wọ́n síbẹ̀. and they should call them there. Wàá mọ ibi òyìnbó máa ju owó bẹ́ẹ̀lì bàmbàmbàm. They will be throwing the money in Kí vain. ló dé tó ń tọ́jú ayé tó tọ́jú ọ̀run? Why are you taking care of the earth more than ever? Àpẹẹrẹ ìjọba Ọlọ́run náà nìyẹn. That is an example Bí of jíjẹ heaven. Olúwa bá máa dé bó ṣe máa dé nìyẹn. And that is how it be. Àwọn tí wọ́n wo òkè bí kíní yẹn ṣe dún dàm. People that look up when they hear the sound. Ẹni tó bá ṣe iṣẹ́ rere nínú yín. People that have done good Á kọ̀ bá rẹ̀ pé òun ti lọ ni. you will just see yourself that you Àwọn have tó done. kù á sì jókòó sílẹ̀ lẹ̀. And the remaining one, Gbogbo nǹkan tó wà ní ẹ̀gbẹ́ ẹni Olúwa fi ń ṣe àpẹẹrẹ fún wọn. everything around you, God is using it as instructional material. Ìwọ ló fẹ́ gbà. It is you that you don't want to receive. Mo bẹ̀ ní orúkọ Olúwa. I beg you in the name of the Lord. Ta ni wọ́n ń pè ní ènìyàn Ọlọ́run? Who are the people of God? Ẹ máa wo aago méjìlá yìí máa kó ìbàdí. We are going to draw the curtain by 12. Kẹ́ni ẹ máa kọ́ fún mi kíákíá. And you be writing it for me. Ta ló ń pè ní ènìyàn Ọlọ́run? Who is the man of God? Who is Ta the ni wọ́n ń people pè of ní God? ènìyàn Ọlọ́run? Who is the people of God? Ta ni wọ́n ń pè ní ènìyàn Who Ọlọ́run? is the people of God? Deuteronomy 33:1. Deuteronomy 33. Olúbùnmi dà? She's not on seats. Ó ti sùn. She's not on seats. Àwọn tó máa kàwé jẹ́ kí wọ́n dìde kò sáì. Please read us. There's no time. Deuteronomy wà. Ẹlòmíì nínú ọkọ̀ ẹ̀ bó ṣe rí ìyá ọmọ yẹn tóun bá wálé ní aṣọ òun máa dọ̀tí. Some people will Kì be í sọ having fún- it in mind that when it comes today, Wọ́n máa it's going ṣi to be ẹ̀sìn dirty. láyé, wọ́n máa ṣẹ̀sìn lọ́run. There will be disgrace on earth and in heaven. Ọ̀pọ̀lọpọ̀ torí yẹn Majority of people tí o rí pé wọn ò wálé ní. that they are not on seats. Ìmí oríṣiríṣi lọ máa rò. Ibẹ̀ yẹn máa dọ̀tí ju That yẹn. place will be dirty. A máa sọ di ọ̀sẹ̀ tó ń bọ̀. Till next Ọ̀sẹ̀ week. tó ń bọ̀ yẹn á tiẹ̀ tún ti clean yẹn dáadáa. And it should more better. Ta ni ènìyàn Olúwa kàwé? Who is the people of God? Kí ló wí? Èyí ni ìrètí Mósè ní Ọlọ́run sún fún àwọn ọmọ Ísírẹ́lì. That is Mósè ènìyàn Ọlọ́run ni. Ẹ kẹ́tí kẹ́dọ̀. Listen attentively. Ta ni ènìyàn Ọlọ́run? Who is the people of God? Kàwé. Èyí ni ìrètí Mósè Èyí ni ìrètí Mósè ènìyàn Ọlọ́run ènìyàn Ọlọ́run sún fún àwọn ọmọ tó Ísírẹ́lì sún fún àwọn ọmọ Ísírẹ́lì kí ó tó kú. kí ó tó kú. Ẹ gbọ́ ènìyàn Ọlọ́run a sì máa sú ire. Mo súre fún gbogbo ẹ̀yin tí ẹ jókòó yìí. I bless every one of you. Ní orúkọ Jésù ti In the Násárẹ́tì. mighty name of Nazareth. Mo súre fún gbogbo yín pátá. I bless you all. Gbogbo ẹ̀yin tí ẹ jókòó sí ilẹ̀ ńlẹ̀ yìí. You that you are sitting down on the floor. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde tá a jọ ń ṣiṣẹ́ You lọ́wọ́lọ́wọ́. that you are on the Gbogbo ẹ̀yin tí ń wò mí lórí afẹ́fẹ́. You watching us on Mo súre fún gbogbo yín. I pray for every one of Ayé you. ò ní mú yín lórúkọ Jésù. Rapture in the mighty name of Jesus Christ. Nawọ́ rẹ sí iwájú. Stretch your hands to the front. Èyí ni ìre tí ènìyàn Ọlọ́run Mósè ẹgbẹ́kọ̀ tó sún fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ gbọ́, Prayer he has prayed. ẹ̀yin ọmọ Ísírẹ́lì náà ni mo gbàdúrà fún yín. I pray for the Ní Israelites. orúkọ Olúwa, In the name of the Lord. lójú ọjọ́ tó kù tẹ́ máa lò nínú ọdún yìí. The numbers of days you are going to spend in this Òun year.
wò mí lórí afẹ́fẹ́ ni. You are watching me Ọjọ́ kò síbi tó wà ní. Gbogbo ọjọ́ tó kù tó máa lò ní ọdún yìí. Ó nílò pẹ̀lú ìbànújẹ́ lórúkọ Jésù. Ẹ wo láàárín ẹ̀yin ọmọ yìí. Among you, A máa gbé mi lọ ní àdìdẹ nínú ọdún yìí lórúkọ Jésù. Ní orúkọ Jésù. in the mighty name of Jesus, Láàárín ẹ̀yin ọmọ yìí. among you children, Mo gbà á gẹ́gẹ́ bí ikú àti ìrìnjú Olódùmarè. where are the first of the Lord? Lọ́dún ẹ̀yin tí ń wò mí lọ́wọ́lọ́wọ́. You that you are watching me, Láàárín yìí a máa gbé mi lọ ní àdìdẹ láàárín lórúkọ Jésù. Ó sì wí pé Mi ò ní kó lọ sí bá tún káwé. èyí ni ìrẹ́ tí Mósè ní Tí Mósè Ọlọ́run sún fún àwọn ọmọ Ísírẹ́lì kí ó tó kú. Pàtẹ́wọ́ rẹ fún Jésù. Psalm 90 verse 1. Psalm 90 verse 1. Mọ̀mí wáyé tí ẹ dìde kíákíá ẹgbẹ́ bíbélì. Can you be on your feet? There is no time. We don't have Kẹ́dẹ̀ time. máa sọ bí aago ṣe lọ fún And mi. you should tell me the time how it goes. Kì í ṣe ìgbà tó bá fún mi lówó. It is not the time you give me the money. Òun ló ṣe iṣẹ́ Olúwa. As you have done the work of God. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wá bíbẹ̀ láti jọ mọ́nì tó kọjá. People are becoming since on Monday. Wọ́n ń fọ ilẹ̀, wọ́n ń ṣe gbogbo They ẹ̀. are washing and they are going. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kí òwe Ọlọ́run yí ọ. Learn the program of God. Let me understand by it. Jẹ́ kí òye Ọlọ́run ṣe kí ni. Learn the experience of God. Torí wúmọ̀ tí mo ní bó ní kò máa sìmẹ́ntì 40 fún wa tó ra The yẹn man that lánàá. purchased that 40 bags of Èmi ò cement. tẹ̀ mọ̀ pé nọ́mbà yẹn àwọn lọ́ní látàlọ́ lóyún I àpò don't mi. even know that is the Ó ti dé owner. láti ìjẹta. He has come to Nígbà tó di alẹ́ tí mo máa gbé nọ́mbà. And then when I pick Wọ́n the ní call, ọkàn wọn dé ní pé káwọn wá sí ṣọ́ọ̀ṣì káwọn wá tún ṣọ́ọ̀ṣì ṣe. that you come to church and clean the church. Ìwọ tó jọmọ ọjọ́gán kan rẹ ò sọ bẹ́ẹ̀ rí. You that you are even a member, your mind not even say so. Àwọn tá a pè ní àgbàlagbà àtá a pè ní ẹ̀dà a ò rí wọn. People we call elders will not see them. O ò lè má fi nǹkan kan máa wé ti Ọlọ́run. There's nothing you can Orí compare. ń fún ẹ, má gbèjì wájú Olúwa. You have headache, don't bring before the Má bàa Lord. fi tó pé orí ń fún ẹ, ọmọ máa fi sọ pé orí ń fún ẹ ló ṣe wà ní náà fọ́kẹ́tì wá sí. Don't say because you have O tún máa headache, jẹyà lórí orí yẹn ni. you are going to suffer over the headache. Not until you bring money. Kò dìgbà tó o bá mọ́ wá. Ṣùgbọ́n kó o ju ara ẹ sílẹ̀ láti ṣiṣẹ́. Surrender yourself to work. Gẹ́gẹ́ bí obìnrin opó ìgbàanì. As the widow in those days. Owó kékeré tó fi sílẹ̀. The little money she dropped. Èmi ò ní kó o kówó wá sẹ̀. I am not saying you should bring money. Kàkà kémi pè ẹ̀ máa pè ẹni tó rán mi níṣẹ́. For me calling you, I will call the parent that sent me Ẹni tó rán mi an níṣẹ́ máa pèsè owó tá a máa fi kọ́ mi. and the parent that called me, he will provide the money. Mi ò ní lọ́wọ́, mi ò ní ọ́. I don't have it, Ṣùgbọ́n máa pè ẹni tó rán mi but níṣẹ́. I will call the person that sent me Ó sì máa pèsè owó tá a fẹ́ fi ṣe yọ. and he will provide the money. Not until you bring money. Kò dìgbà tó o bá mọ́ wá. Mi ò ní kó o lọ sáré mọ́tò kó lọ kọlu I kẹ̀kẹ́. am not saying you should run enter skater. Mi ò rún ẹ jáde mẹ́rin bí pásítọ̀ ẹ ló ní kó lọ kówó wá, èmi ò ní kó o kówó wá fẹ́ mi o. Don't say that your pastor asked you to bring money. Òun ni mò ń sọ yìí ó. I am saying it loud and clear. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ju owó lọ. There are some things that is more than money. Pé mi ò wá béèrè owó lọ́wọ́ ẹ̀ yẹn. That I didn't ask money from you. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé orí mọ́ọ̀nù yìí ti yí o. That this man is a lunatic. Àbí kí ló tún ṣe yóò. What is the meaning of this? Báwo ni àbí ọmọ ní ìgbà yóò fọ́ ètò tó Is tún lọ this já? place not okay? Wọ́n wò pé báwo mo yẹ máa parí They ẹ̀. are thinking that how am I Tó going bá to finish it tó bá all? máa ó pẹ́ jù mí ò wá sọ tí òṣìṣẹ́ bá fọwọ́ ẹ̀ sẹ́yìn. Except the Mo fi labor. ayé àti ọ̀run I búrẹ́. use heaven and earth. Òṣìṣẹ́ nìkan ló lè fa ọwọ́ ẹ̀ Except the sẹ́yìn. workers. Wọ́n máa dẹ́kì ní ìbà inú ọ̀sẹ̀. They will deck it. Kò sí bí wọ́n yẹ ṣe. There's no way it's going to be. Níṣojú wọn náà dẹ̀ ni. That it should be done in their presence. Màmá tí èyí ní, amen. Màmá tí èyí ló fún yín 200 naira lánàá. The woman that gave you 200 Mi ò mọ ibi tó ti wá o. I don't know where she come. Ṣùgbọ́n nígbà tó wọnú ọ́fíìsì tán, When she entered the office, èmi dẹ̀ pray fún. I prayed for Mo sọ her. dúdú nǹkan tí mo máa sọ. I told her everything. Bó ṣe ń sọ tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ pé ìṣètọ́katì. Mo rí pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni. Bó ṣe ń sọ ni mò ń kọ́ tiẹ̀. As she was talking, Mo ní I was principle telling- I tèmi o. said, I have principle. Jẹ́ kó dẹjọ́ nǹkan tí mo ti sọ fún ẹni kó lọ ṣe. Whatever I have told you, work on it. Nígbà tí mo sọ dúdú ọ̀rọ̀ tán. After I have done with Tó fẹ́ her máa bọ́ ta lọ. about Ó leaving, wá ń pray fún mi. she's praying Ó for wá me. mention yàn kan. She mentioned Ó ní somebody's gbogbo name. àwọn tó ń rojọ́ yín lẹ́yìn. That anyone that is Mi ò backbiting mọ̀ about rí you, o. I don't know her. Níwọ̀n bá tí ó fi wá yẹn tó fi lọ para yẹn. The little time, Àwọn kan ti sọ fún pé ṣé o confam ló fẹ́ lọ. some people have told her, are you going to confirm place? Lẹ́yìn tó ti ṣe tó ń lọ ní. After she has done, Ó wá pray prayer yẹn. she rendered the prayer. Wọ́n ní ohun tí wọ́n sọ pa yín kọ́ ló ń bá mi o. What they have said about you, it is not what I meant. Mo ní àyàn it's a normal thing.
bó o bá súnmọ́ yàn ò lè mọ̀wé yàn. If you are not closer to tí the n bá person, bẹ ẹjà attitude, kí n bá bẹ ẹjà if I'm fighting kì í you, ṣe nítorí pé ọ̀rọ̀ ara ẹ̀ it's not because of you. nítorí ọ̀rọ̀ Ọlọ́run ni mo ṣe bẹ ẹjà. Because of the word of God. èmi ò bá yàn jà nítorí ọ̀rọ̀ ara èèyàn. I don't fight kò sí nǹkan tó kàn kó bá àwọn ẹ kó lọ fọkàn mẹ́jọ. If you like, marry 100. kò bá àwọn ẹ kó fi ọkọ 20. Marry 20. ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ti Ọlọ́run If it's for God, èmi máa bẹ ẹjà ni. I will fight you scarcely. Love Jesus Christ. Amen. Not until you big money. Kò dìgbà tó o bá mọ́ wá. kì í ṣe Ọlọ́run tó tẹ̀síwájú. For the work of God to progress. ìwọ̀nba tó o bá ti ṣe ó jẹ́ kó tiẹ̀ dé o gbálẹ̀ o fọlẹ̀ ìfọ́tìgàn nígbà tí àwa ń ṣe the apostolic church lọ́wọ́. When we are building apostolic church, àwọn ìyá yẹn kì í ṣe pé wọ́n ní owó lọ́wọ́. the mother doesn't have money. wọ́n á po tíì límtì wọ́n á wá gbé wá fáwọn tó ń They ṣiṣẹ́. will bring the lifty. ìmí máa ra búrẹ́dì ọ̀dọ́dọ́dọ́ náírà á gbé wá fáwọn tó ń ṣiṣẹ́. Then other than àwọn dé ń ṣiṣẹ́ bẹ̀ àwọn náà bíríkìlà là ń ṣe ń gbà they yẹn. are doing a bricklayer. ìmí máa dẹ̀bà á gbé wá fáwọn tó ń ṣiṣẹ́. Some people will turn ever and bring it. wọ́n ti san gbèsè wọn lọ́dọ̀ Ọlọ́run ni. They have paid their price. gbogbo àwọn ọmọ wọn dẹ̀ ló ṣoríire lé ni. And all their lọ́wọ́ wọn jẹ́ àpòsíṣọ́ ibi tí wọ́n ti bí wa. go and look at them in their gbogbo ọmọ wọn ló ṣoríire. all their children. nígbà tó di iṣẹ́ tí Ọlọ́run ló sá sẹ́yìn. When it's done to the word of God, you are isolating yourself. ọ̀pọ̀lọpọ̀ tí ń dúró de pé ìgbà tá a bá kọ́ tó tí gbogbo ẹ̀ bá tutù lòun tó máa padà wá. People are still expecting until you finish the place. asán ló máa gbẹ̀yìn wọn. You should be vanity. pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. Psalm 90 verse 1. Olúwa, lóògùn kàwé díẹ̀díẹ̀ Olúwa. ìwọ ni ó ti ń ṣe ibùjókòó wa ìwọ ni ó ti ń ṣe ibùjókòó wa. láti ìrandíran. láti ìrandíran pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. sódì ẹ̀kọ́ èyí àti ò ní ìdí èèyàn ìrọlọ́pàá Olúwa ló ti ń ṣe ìrandíran ló ti ń ṣe ibùjókòó wa. Is the one that have been our settler láti ìrandíran. from generation ṣé to àwọn tún generation. èèyàn kan ní ẹ̀ ò ní pàdé That yẹn. we are not going to close it. ó tọrọ ẹ̀ ní. Is deceiving mo máa himself. pàdé lọ́sọ̀ We yìí. will close it this week. pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. wọ́n ti pè mí lólówó dórí. They have ṣé told me owó tí mo fi odindi 6 years save débi àkàrà ni wọ́n fi tiẹ̀ jẹ ìwọ ọmọ ọdún tí mo ti kọ́ ẹbí báyìí owó tí mo wá fi 6 years save tí mo wá ń ná nírú sísìn yìí ṣé kì í obìnrin gbowó kékeré nìyẹn pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. 6 years. I say for 6 years. First Timothy ta ló kà á. 1 Timothy chapter 6. ìfẹ́ tí mo rán yín kọ́lẹ̀ ló ń ṣe yẹn o First Timothy ta ló kà á. Who read 1 Timothy? That is Miss Adekunle. kẹwé ṣùgbọ́n ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run that is First Timothy 6:11 to 16 kẹwé ṣùgbọ́n ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run ìwé ènìyàn Ọlọ́run sá fún nǹkan wọ̀nyí sábù nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo. kí o sì máa lépa òdodo pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. ènìyàn Ọlọ́run nìyẹn o The people of God. òun ni wọ́n fẹ́ sọ nípa And ẹ̀yìn they want to speak about it. ìkíní tó ní ká ṣe nìyí The first thing he asks us to do. mi ò tí ì wá mọ ibi tó ń lọ ṣùgbọ́n mo ti mú kan nínú I don't know where it's going ó ní now. ìwọ ènìyàn Ọlọ́run You people of God, sábù nǹkan wọ̀nyí isolate yourself from kí o this sì thing máa lépa òdodo and also run after righteousness. ẹjọ́ ni kó máa rò ń bẹ̀. Continue speaking there. kò wá sí ènìyàn Ọlọ́run kan ṣoṣo There is no a man of God tí ó lè máa lépa òdodo that is running after tí kò ní righteousness jẹ́ onínú fùfù. that will never be an angry person. nǹkan tó bá ti lè rí nǹkan tí kò dá báyìí Because if you have seen something that is gone, ó máa sọ̀rọ̀ ńbẹ̀ ni o you will speak there. nǹkan tó ń pè lénìyàn Ọlọ́run ni. And that is how you call Pàtẹ́wọ́ fún people Jésù. of God. tẹ̀mọ́ jẹ́ kí wọ́n tún ẹ́ Don't be deceived. pé bàbá kan máa ń sọ̀rọ̀ ó máa dúró báyìí. There is a father that doesn't wọ́n talk. kì í ṣe èèyàn They are Ọlọ́run not a people kò of sí ẹni God. tí wọ́n pè ní èèyàn Ọlọ́run Anyone you call tó a máa man rí of pé God, ìyà ń jí àwọn èèyàn ẹ̀ Nàìjíríà. people are suffering. àwọn tí Ọlọ́run ti torí ẹ̀ pé The people that God called him, Olúwa ti torí yín pé àwa ni. God called us because of you. Olúwa
Lord, ó ti torí ti ẹ̀yin. simply call Ó us fi pe àwa ni. for you. Kò wá sí ènìyàn lọ́dún And kan. there's no any man of God Tí ó lépa òdodo. that run after Gẹ́gẹ́ bí righteousness Olúwa ti sọ yìí. as God has Tó spoken. máa rí àwọn tí ìyà ń jẹ. That will be seeing people suffering tí kò ní sọ̀rọ̀ nípa ẹ o. that will not speak about them. ṣe má jẹ́ kí wọ́n tún ẹ o. You shouldn't be deceived. Bàbá wa kò máa ń sọ̀rọ̀. Our father does not talk. ìdí tí bàbá yín ò ṣe ń sọ̀rọ̀ ó ti dowó lọ́wọ́ ìjọba ni o. The reason for the Pàtẹ́wọ́ fún father not Jésù. to talk, he has received money from the government. àbí ìwọ tó dowó lọ́wọ́ ìjọba ṣé ò ní sọ̀rọ̀ jáde. You that you have not collected money from the government, you speak out. ó ti dowó ni o. He has collected kò sẹ́ni money. tó máa sọ̀rọ̀ òdodo tí ò ní máa bí. There is no one that will be speaking the truth. nítorí ẹ̀ that ló will ṣe not pé answer. ìjọ àwọn tó ń sọ òdodo kò lè kún láyéláyé. That's why you see people speaking the truth, their church can ìjọ never, yẹn máa fà á máa kú the ni. church will be diminishing. kí o bá wá rí ìjọ kan tó lòun kún. And when you see a church that is increasing, àgàgà tí wọ́n wá ní àwọn ní 40 million branches all over the world. and they have 40 million people all over the world, wọ́n ti bà tiwọn jẹ́ nìyẹn o. they have ruined their lives. pàtẹ́wọ́ fún Jésù. Like Jesus. kéwé Kí o sì lépa òdodo. nípa òdodo Ìwà bí Ọlọ́run. ìwà bí Ọlọ́run Ìgbàgbọ́. ìgbàgbọ́ Ìfẹ́. ìfẹ́ sùúrù Ìwà tútù. àti ìwà túkáwé. Máa ja ìjà rere. máa jẹ́ ìjà rere tí ìgbàgbọ́ ṣé gbogbo tó sọ yẹn ìwà bí Ọlọ́run ìfẹ́ sùúrù gbogbo inferior ni ìjà rere ti ìgbàgbọ́ ta ló máa jà ìjà rere ìgbàgbọ́ tí kò ní jọ ẹ̀ṣẹ̀ pàtẹ́wọ́ fún Jésù. Is there anyone that will fight the good faith that will not sórí bíbélì torí yìí The Bible we are saying, tó bá ti rù ẹ́ síwájú by the time it's pushing òun ló yẹ pé tó bá tawájú sí ẹ that it face you, ó ní kó ṣe kí ni face tó bá tẹ èyí sí ẹkọ it will face it again. ṣùgbọ́n tó bá ṣe kí ni When it's ready with you, kò fọ́ ara ẹ ṣe kí ni decide. òun Decide. lórí bíbélì ni wọ́n pè bẹ́ẹ̀ o It's the Bible. bíbélì ni wọ́n pè bẹ́ẹ̀ It's Bible ṣé ẹni tó ní sùúrù that you be òun ló patient. sì ní kejì ìdánilé ti gbàgbọ́. Fight for the Ta good ló fẹ́ faith. jẹ́ ìjàrere ti ìgbàgbọ́? Is there anyone that will fight Tí for kò the ní good bá faith ènìyàn jà. that will not fight with Ta ló máa anyone? wà nù ṣọ́ọ̀ṣì tí mo wà You yìí? enter with where I Kí am. kò jẹjẹ wọlé. I just Tí enter wọ́n rí tó ń yàgbẹ́ sórí ọ̀tà. and they are dedicating Ó on tún the jẹ́ altar. They are dedicating on the altar. They are dedicating nígbà there. tó tún wá yàgbẹ́ ìtàn. And after he Ó tún dedicated, wá mú ó tún wá mú gùlẹ́rì he take ó Guleri, tún fi gùlẹ́rì sí. he put it there. Kí ni mo máa kọ́kọ́ ṣe? What will I do? Bí mo ti ń bọ̀ yẹn. As I'm coming home, Màá kọ́kọ́ ṣe nígbà tí. I will give the power of Lára God. ìjàrere ti gbàgbọ́ nìyẹn. Fight Ta ló fẹ́ jẹ́ ìjàrere ti gbàgbọ́? who is going to Tí kò fight ní the sí kind of faith nínú rẹ̀. that will never be fooled. tó bá tawájú sí ẹ tó bá tẹ̀yìn sí ẹ kọ́ tó bá dé àárín méjèèjì kan pàtẹ́wọ́ fún Jésù. bíbélì ló ń pè bẹ́ẹ̀. That is Bible for you. ohun tí àwọn yẹn fi yí wọn lórí nìyẹn. And that is what they have used to wọ́n fi convince yí them. wọn lórí ṣùgbọ́n olúwa bí ẹ ṣe ń gbé kalẹ̀ lolúwa ń bá wa sọ nínú ẹ̀mí pé báyìí ni ká ṣe sọ jáde. As you are reading it, that is how God interprets it. àwọn sọ nítorí pé kí wọ́n lè finish ayé ẹ̀yin ni. They are saying it so that they can finish your life. ókè máa gbọ́ nígbà tí wọ́n sọ pé kí àwọn ọmọ ọlọ́mọ kí wọ́n máa dá first fruit. When they say that their children, their other children should be paying their first month salary, the first fruit yes orí ẹ pé first fruit kí wọ́n máa dá. they should be paying it. ó mọ̀ pé kí wọ́n tó sọ fún ọmọ yẹn. For the child to have done that, wọ́n ti kọ́kọ́ preach fáwọn ìyá they wọn have preached to their mothers láti ayébáyé. from the inception. àǹtí mi ni wọ́n wà ń bẹ̀ yẹn. Our mother is there. owó iṣẹ́ tí wọ́n kọ́kọ́ ṣe ní ayé wọn. The first money they have mo rántí ọdún yẹn. I remember that tí year wọ́n tó ń sọ fún wa. when they are paying. ó bá ti kọ́kọ́ ṣe iṣẹ́ tó kọ́kọ́ tó ṣiṣẹ́ láyé ẹ̀. You work the first time of your tó work. ṣiṣẹ́ ní ayé ẹ̀. You work gẹ́gẹ́ bí ohun tó wà lẹ̀ ní ilẹ̀ Yorùbá. in Yoruba land. tó dówó fún salary That báyìí. you collected your first salary. ọ̀dọ̀ dádì àti mọ́mí ẹ̀ ló máa lọ. You take it to your parents. ló máa pinlé wọn lọ́wọ́. You share it to them. ìgbà yẹn ló máa ní ìbùkún. Then you have blessing. àwọn pásítọ̀ kan dẹ̀ délé yìí. And pastors, some wọ́n wá pastors sọ came. pé first fruit ẹyẹ That gangan. that your first salary Ọlọ́run wo ló gbowó lọ́wọ́ ẹ̀. is who's God collecting ta money ló yẹ from. kó Ọlọ́run ló gbowó lọ́wọ́ ẹ̀. Who told you that God collected money from? Ọlọ́run ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa God o. did not collect anything from Ọlọ́run you. kò jẹ báwọ́. God did not eat Ọlọ́run kò ever. jẹ àmàlà. Did not eat Ọlọ́run kò jẹ wédú o. Did not take. ohun tó ń béèrè ni pé ká ṣáà máa dúpẹ́. What is
man is appreciating. kàṣẹ́ máa dúpẹ́. Appreciating. owó tí wọn ò bá ti lè àkáǹtì fún. The money they cannot give an account o ò for, gbọ́dọ̀ fún wòlíì kankan. don't give it to any o ò prophet. gbọ́dọ̀ fún àfà kankan. Don't give it to any owó man. tí wọn ò bá ti lè ṣe àkáǹtì ẹ̀. Money they cannot give an pé account òun for. ni wọ́n fi ṣe tv sí They are ìbàyìí. using out of TV tí wọ́n dẹ̀ náwó yẹn tó and they lẹ́sẹ̀kẹsẹ̀. spend the money there. òun ni wọ́n fi kó lọ́fi paint bí báyìí. For painting, kí wọ́n ná tó lẹ́sẹ̀kẹsẹ̀. and they spend the money. kó fẹ́ nìkẹ́ni. Don't give it to o anybody. waste ayé ẹni. You are wasting your life. àwọn kan wá dé. Some people came, wọ́n kọ́kọ́ preach fáwọn òbí wọn. they preached to their parents. wọ́n brainwash àwọn òbí wọn. They brainwashed their parents. olúwa sọ bẹ́ẹ̀ o. That God said it. gbogbo àwọn ọmọ yín tó ń ṣiṣẹ́. Your children that is working, first room tún wọn. their first wọ́n salary, máa kó wá síwájú they olúwa. bring it to the house of the ọmọ mi Lord. kò yí sí kí ọmọ kan lọ kó fún pásítọ̀ kí yẹ máa nìkan àwọn tí ó ti ya wèrè ni. ṣùgbọ́n wọ́n ti kọ́kọ́ preach fún wọn wọ́n ti brainwash wọn. They have preached and ìwọ ló tún máa máa sọ wípé dádì wa our daddy, àwọn tó kó lọ fáwọn dádì wa yìí money, you took ọlọ́run á jẹ́ kí iṣẹ́ yẹn kó tún rí iṣẹ́ tuntun tó dá sí o. have a better chair. owó tó jẹ́ kí ìwọ fún rẹ ná kó o dẹ̀ gbàdúrà fáwọn The ọmọ. money you supposed to spend and you pay for the children. ọmọ kan ti ṣojú ẹ̀mí ó mọ̀ pé wọ́n lo rọ́ǹgì ìgbésí ayé ọmọ yẹn. You are bó ṣe wà nílẹ̀ yorùbá nìyẹn owó iṣẹ́ tó o bá kọ́kọ́ ṣe o bá dọ̀rọ̀ kó fún àwọn òbí ẹ̀. must be given to your parents. àtẹwọ́ fún jésù. You are Fi ìyà ìnípẹ̀kun mú dí iye àìnípẹ̀kúnnú kàwé. nínú èyí tí a gbé pè ọ́ sí, Ẹ̀ẹ́. tí ìwọ sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀. bẹ́ẹ̀ ni nígbà níjọ́ tí wọ́n máa ta òróró lé wa lórí akúnlẹ̀ àbí bẹ́ẹ̀ kọjọ́ yẹn wọ́n gbé bíbélì lé wa lọ́wọ́ wọ́n ti sọ pé láti òní lọ as from today, wòólì nìwọ yóò sì máa jẹ́ tí a sì ṣe ẹlẹ́rìí níwájú àwọn èèyàn pọ̀. and people witness. yes 13. ẹ Mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run wọ́n pàṣẹ fún níwájú ọlọ́run. tí ń sọ ohun gbogbo di ààyè, yes àti níwájú Jésù Kristi, yes ẹni níwájú Pọ́ọ̀lù Pílátì, ẹni iwájú bọ́ọ̀lù bìlátì tí ó jẹ́rìí ìjẹ́wọ́ rere. kàwé Kí ìwọ kí ó máa pa òfin, kí ìwọ kí ó máa pa òfin mọ́ yes ní àìlábàwọ́n, láì làbá wọn ní àìlẹ́gàn, yes títí di ìfarahàn Olúwa wa yes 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 Jésù Kristi, kàwé èyí tí yóò fi hàn ní ìgbà tirẹ̀, Yes. ẹni tí ń ṣe olùbùkún Yes. àti olùgbàlà náà Olùgbàlà náà. ṣoṣo, Ẹ̀hẹ́. ọba àwọn ọba Yes. àti olúwa àwọn olúwa. níbo ló wà 15 sir. kàwé 16 yes ẹnìkan ṣoṣo ẹnìkan ṣoṣo tí ó ní àìkú, yes tí ń gbé nínú ìmọ́lẹ̀, Yes. tí a kò lè súnmọ́, ẹni tí ènìyàn kan kò rí rí, Kò rí rí. kò sì lè rí, Kò lè rí. ẹni tí ọlá ẹ àti agbára Eh? títí láé Yes. ń ṣe tirẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Àmín. Jesus. kí wọ́ọ̀dù bẹ̀yẹn ni wípé The key word there, àwọn tá a pè ní ènìyàn ọlọ́run that people who call the people of God, òdodo gbọ́dọ̀ jìnnà sí wọn they must not be far from the truth. òdodo gbọ́dọ̀ jìnnà sí They wọn must not be far from ẹni the tí ó truth. bá dẹ̀ ti ń sọ òdodo And anyone speaking the truth, nígbà míì ọlọ́pàá ní you no put on bet I no put on bet this one wey you see nkan the one wey you see no be bet nígbà téèyàn kúrò wọn mi màá ní I no put on bet so possible bet is it possible? the one wey you see e no be bet kò dẹ̀ sí wọ́n fẹ́ ṣe níbi tí a ti jọ exchange ẹ máa padà ṣépè fúnra yín ni ìyẹn ò mata nídìí òdodo kí n sọ fún ẹ èpè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wà tẹ́wọ́ If fún you are Jésù. speaking the truth, there will be always fraud at the end of it. nídìí òdodo kí n sọ fún ẹ Where there is truth, ẹ tí ọmọ ìyá méjì bá wọlé when the two tọ́bọ̀ máa jáde by the time they are coming out, ojú máa roni they are nítorí pé ọ̀rọ̀ òdodo kan ti ṣẹlẹ̀ níbẹ̀ because a word of righteous has taken place. kò sẹ́ni tó fẹ́ sọ òdodo There is no one that wants to speak the truth tí kò ní jẹ́ ẹni tó ní inú fùfù that will not be a foolish person. àti ẹni tó máa ń ní ìbínú gidigidi. Somebody that is so foolish. nǹkan tó ṣe Mósè tó fi pa ọkùnrin yẹn nìyẹn And that is what happened to ó Moses. sì rí pé ó ń nu àwọn èèyàn kí ni táyì You have 10 minutes to 10 minutes to 10 minutes to pàtẹ́wọ́ fún Jésù. má wọrí Please, don't worry. Be happy. àti Mósè rí pé ọkùnrin yìí fìyà jẹ àwọn èèyàn And when Moses saw that he's suffering his people, ó dẹ̀ rí tòótọ́ lọ́kàn and truly he has seen tó it, mú báyìí when he handled him, ó lù pa he beat him to the point ó of sì death wú ilẹ̀ ó sì ṣe síbẹ̀ and buried him. ó sì bá tiẹ̀ lọ He went on his way. nítorí pé ẹni olódodo ni Mósè Because Moses gbogbo ẹni tá a bá ti lè is pè a ní truthful orúkọ person. Ọlọ́run Anyone that will call the name of God, olódodo ènìyàn ni. they are a righteous person. Samuel 1 Samuel 9:6 1 Samuel 9:6. 1 Samuel 9:6 1 King
o lè ya pàǹtí. First King 17:18. First King 17:18. 1 Kings 17:18. Àwọn tí ní First Samuel 9:6. 1 Samuel 19. Yes. Mẹfibóṣẹ́tì Eh? ọmọ Jónátánì Mẹfibóṣẹ́tì ọmọ Jónátánì 9:6. Sọ́ọ̀lù Ọmọ Sọ́ọ̀lù sì tọ̀ Dáfídì wá sì tọ̀ Dáfídì wá. ó sì wólẹ̀ Ó wólẹ̀ níwájú rẹ̀ níwájú ó rẹ̀. sì bu ọlá fún Ó un. sì bu ọlá fún un. Kàwé. Dáfídì sì wí pé Mẹfibóṣẹ́tì òun sì dáhùn wí pé wo ìránṣẹ́ rẹ. Gbo ìránṣẹ́ rẹ ènìyàn Ọlọ́run. The man of God. Mẹfibóṣẹ́tì ènìyàn Ọlọ́run. Mephibosheth is a man of God. Àtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. Kí ló wí? Kí ló sọ? òun sì wí fún Èlíjà pé Èlíjà nìyí o kàwé. òun sì wí fún Èlíjà pé Ó sì wí pé Èlíjà pé kí ló ṣe mí ṣe ọ́ kí ló ń ṣe mí sí ọ? ìwọ ènìyàn Ọlọ́run Ìwọ ènìyàn Ọlọ́run. ìwọ á tọ̀ mí wá Eh? láti mú ẹ̀ṣẹ̀ mi wá sí ìrántí Eh? àti láti pa mí lé ọmọ. That is Elijah ènìyàn Ọlọ́run. Elijah is a man of God. Pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. Amen. Amen. Kí ni à ń pè ní ènìyàn Ọlọ́run? What do we call a man of God? Ènìyàn Ọlọ́run ni ẹni tí ń gbọ́ ohùn Ọlọ́run. The person of God are the people that hear the voice of God Tí ó sì ń sọ bí Olúwa ṣe sọ jáde gangan. and is speaking it the right way God has spoken it Láì sí ọ̀nà àbàwọ́n kankan nínú rẹ̀. without any blemish. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Clap Jesus. Ìkejì tún nìyí. The second one, Ènìyàn Ọlọ́run. a people of God, Àwọn ni wípé àwọn ni wọ́n kì í bẹ̀rù ẹni tí wọ́n máa jíṣẹ́ fún. they don't fear the people that will deliver the message, Ṣùgbọ́n wọ́n máa bẹ̀rù ẹni tó rán wọn níṣẹ́. but they will fear the sender. Èèyàn náà ń pè ní ènìyàn Ọlọ́run. They are the people we call the people of God. Clap Jesus. Ìkẹta nìyí. The third one, Ènìyàn Ọlọ́run. a people of God, Ènìyàn Ọlọ́run. a people of Bí God, Olúwa bá ṣe bá sọ ọ̀rọ̀ gangan. exactly the way God has spoken to Bó him, ṣe sọ gangan. exactly the way God Òun ló has ṣe spoken máa to ń him, ṣe. he will perfect Kò it ní the fi way ti ara rẹ̀ sí he will rárá. never be self-centered. Nǹkan tí wọ́n ń pè ní ènìyàn Ọlọ́run. That is what we call Ẹ pàtẹ́wọ́ of fún God. Jésù. Clap Jesus. Àwọn ọmọ tí wọ́n ń ṣeré kiri ìyẹn jẹ bá a mú ọ sójú kan o. Let's keep the children roaming about. Ensure we put them under Mi ò our mọ care. kankan nípa ohun tí wọ́n pè ní ènìyàn Ọlọ́run nìyẹn o. I don't know anything about that. Let me What see is the word of something. God? I have spoken mine. Mi ò mọ kankan nípa ẹ̀. I don't know what is Bó o bá mú happening. ọmọ wá tọ́mọ ẹ wá ń ṣe sọ̀ẹ̀sẹ̀ níta. If we bring your child and is playing Èmi ò mọ etasketa, anything tó anything mi ò mọ̀ pa ẹ̀ o. anything I don't know about Kó o it, fi ọmọ ẹ sí abẹ́ ẹ. play, put your child Pàtẹ́wọ́ under fún your Jésù. custody. Like Jesus. Let us stand on our feet. Nawọ́ rẹ sókè. Raise your hands. Níbikíbi tó ti ń wò mí nawọ́ rẹ sókè. Wherever you are watching us, raise your hands. Aago ti súnmọ́lé a máa close báyìí. The time is fast spent. We are Nawọ́ going yẹn to sókè. watch right now. Sọ fún Olúwa. Thank God. O ti parí ibi o ti bẹ̀rẹ̀ rẹ̀ Olúwa parí rẹ̀ fún wa. You have started this job, Father, perfected it all. Sọ di àdúrà rẹ̀. Sorry for prayer. Ó ti bẹ̀rẹ̀ ilé yìí. You have started this job. Olúwa ò parí rẹ̀. Jésù Olúwa wa. ọkọ fọọmù ẹ. Nawọ́ rẹ síwájú ẹ tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ Olúwa. Stretch your hands as if you want to receive from the Lord. Nawọ́ rẹ síwájú. Stretch your hands. Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà bá ṣe máa ṣe nìyí. This is how we are going to spend it like next week, Aago 10 sí aago 12. 10 to 12. A ti parí ohun tá a fẹ́ parí. We finish whatever we want to finish. Oníkálukú gba ilé ẹ̀ lọ. And everyone go back to his house. Ìwọ máa gbàdúrà fún wa. You be praying for us Kí ọ máa gbàdúrà bí kọ́lọ́run kó dójú ti ọ̀tá. that God will put our enemy in shame. Pé bí Ọlọ́run ò bá dójú ti ọ̀tá tójò bá rọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ orí ẹ̀ ló máa láǹdì sí. If God will not shame your enemy, the next rain is going to pour on your head. Tí
kò bá jẹ́ kí ẹnu ọ̀tá tó wọ ìwò. Àwọn kí wá ti wà ní ọwọ́ máa ràn o. Some Àwọn tí people wọ́n sọ are yìí. greeting us. Wọ́n á tún ní ọwọ́ máa ràn o. They will tell you that assistant will come up. Náwó rẹ sókè. Raise your Jẹ́ hand. ká gba ẹyọkàn yìí kí n tó súre fún àwọn ènìyàn Ọlọ́run. Let us pray the last one Jẹ́ ká before gba I ẹyọkàn yìí. pray for the people of God. Jẹ́ ká gba ẹyọkàn yìí. Let's take the last one. Pariwo jáde ní òwúrọ̀ rárá. You will shout loud and clear. Gbogbo ibikíbi tí ọ̀tá bá sá sí. Wherever the enemy is hiding, Tó ń gbèrò ibi nípa ilé Olúwa tá à ń kọ́ yìí. that is planning evil concerning the building of the Jẹ́ Lord, kí iná kó máa jó ní ibẹ̀ báyìí. let there be a consuming fire over them. Gbàdúrà yẹn sọ́ ní àdúrà. Turn into prayer. Olúwa sáàbì. Rọ́ọ̀bù bá tòbí ní ẹ̀dá káwọn ló ń sọ̀tàbí ní ha. Jésù Olúwa wa. Jesus, we pray. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí onínúure, Once again, we appreciate the cheerful givers, àwọn tí a ò béèrè lọ́wọ́ wọn. people that we do not demand from them. Gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ pé ká má béèrè nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. As God has said it, we should not ask anything from anyone. A ò dẹ̀ béèrè anything lọ́wọ́ èèyàn kankan. And we didn't ask anything from A anyone. ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni láti kọ́ ilé yìí. We didn't ask money from anyone. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, But yet, Olúwa ló ń bá àwọn èèyàn tirẹ̀ sọ̀rọ̀ God speaks with his people láti lè ràn wá lọ́wọ́. in order to ask it. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́. We appreciate those that have contributed. A dúpẹ́ gidigidi gan. We appreciate it so much. Àwọn kan náà tún ń rò ó lọ́kùn ara wọn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó lè kún díẹ̀ káàtó fún wọn. People are still taking it in their mind, but yet there may be. Kì í ṣe gbogbo ènìyàn ló lè náwó sẹ̀. It is not everyone that can appreciate. Ìwọ kan máa bá wa gbàdúrà You just pray pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ ilé yìí kó lè parí that ẹ̀. God that commenced should complete it. Nawọ́ rẹ̀ síwájú. Stretch your hands Mo to the sọ front. àsọtẹ́lẹ̀ sí ayé yín I prophesy to your life ní orúkọ Olúwa alààyè. in the mighty name of the living. Gbogbo ọ̀sẹ̀ tó ti lò rí láyé rẹ̀, The weeks you have spent before, ọ̀sẹ̀ tó wà nínú rẹ̀ yìí, this present one, ó máa pè ènìyàn kan láti ràn ẹ́ lọ́wọ́ débi ògo ayé rẹ̀. Olúwa ohun tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ rẹ̀. this is what I want, I demanded from you. Ọ̀sẹ̀ tí mo sì wà nínú rẹ̀ yìí, This week I am gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú ìwọ Ọlọ́run. as a vessel of God. Ọ̀sẹ̀ tí mo wà nínú rẹ̀ yìí, The week I am, mo béèrè yìí níwájú ìwọ Ọlọ́run. I ask this from your presence. Jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó dára ju gbogbo ọ̀sẹ̀ táwọn ènìyàn yìí ti lò lọ lórúkọ Jésù. Bàbá alákòóso dà, Where is Baba coordinator? nawọ́ rẹ̀ síwájú. Nawọ́ rẹ̀ Stretch your síwájú. hands to the front. Ọ̀rọ̀ yìí di àṣẹ. It has become Tó authority pé mo níṣẹ́ ìránṣẹ́ ń ṣe nínú ọ̀rọ̀ tọ̀sẹ̀ yìí gangan. because I have administration in this week. Ọ̀sẹ̀ yìí gangan. This week, Gbogbo ẹ̀yin ọmọ yìí pátá. every one of you, Gbogbo ẹ̀yin ìyá yìí pátá. mothers, Gbogbo ẹ̀yin bàbá pátá. fathers, Ẹ̀yin tó ń wò mí lórí afẹ́fẹ́. you watching up on air, Ọ̀sẹ̀ yìí máa ràn yín lọ́wọ́ débi ògo yín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni bàbá. Father, thank you. A rí ọwọ́ yín, ẹ ṣé gan ni ojú òní We tì have yín. seen, Nawọ́ rẹ̀ síwájú. stretch your hands to the Gbólóhùn front. àsọtẹ́lẹ̀. Prophetic mandate. Gbólóhùn àsọtẹ́lẹ̀. Prophetic mandate. Mo wá gbàdúrà fún obìnrin kan, òun náà máa wo fídíò yìí. I pray for a woman Ibi tí in mo ti watching this. gbàdúrà fún. Sórí kó ṣe gbogbo èèyàn ni wọ́n ló ní òye o. It is not everyone that have understanding. Àwa ṣetán, Olúwa wá ní kí n sọ fún After we finish, God said, I should tell you. pé títí tó máa fi kú, That is the time you die. kò ní rí
kò ní rí ogun accident. that he will never see accidents. Nígbà tó wá di ìjẹta 3 days ago, bí ọmọ kan ṣe ń bọ̀ lẹ́yìn mọ́tò Amẹ́ríkà ni mo sọ yìí. I'm talking about America. Bọ́ òun dẹ̀ ń lọ ọmọ kan ń bọ̀ lẹ́yìn mọ́tò ẹ̀. ọmọ A boy is coming behind his car. wọ́n wá jẹ́ àwọn mọ́tò bí àwọn mọ́tò ńlá yẹn rẹ̀ ló ń bọ̀. It's like Bí mọ́tò yẹn ṣe lọ bó ṣe lọ ti màmá lẹ́yìn nìyẹn. and the car hits the woman. Bí ti mọ́tò màmá ṣe right off lẹ́yìn nìyẹn pátápátá. And the car condemned Pátápátá. right off totally. Pátápátá. Totally. Dàtọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ ọmọ kí ló ṣẹlẹ̀? What happened? Ó ní ajá tóun gbé sí ẹ̀yìn mọ́tò. He said the dog he put Níbi behind tóun ti the wa car, mọ́tò lọ. the way he was driving, Ajá yẹn ló fò is the one that jumped ó kàn distract òun ni and distracted bí him, òun ṣe lose control nìyẹn. and he lost the control. Dàtú wá yá o màmá yẹn ṣàpè ní pé dadi ẹ̀wọ̀ accident ó máa ṣẹlẹ̀. The accident happened. Ó yọ ń ru ọ̀rọ̀ yẹn nígbà tó di ànáwó èpè mí nìyẹn. He called me yesterday. Ó ní a nínú àsọtẹ́lẹ̀ yìí kan tẹ́ ẹ sọ o. There is one of your prophecies you said Ẹni Olúwa ní òun ò ní ní accident that láyé you o. will never have accident. Mo ní ṣe accident ní ìwé ọjọ́ oníyẹn. Is that accident? Mọ́tò ẹ right off bọ́ta nínú ẹ̀. Your car is right up. Ṣé yẹn l'accident? Is that accident? Mo yẹ sọ́tọ̀ náà jẹ́ ìdúrà ẹ̀. And she kept quiet. Iye o ṣe accident. It is not an Mọ́tò accident. èèyàn right off o bọ́ta nínú ẹ̀ o tún pè mí hello daddy ọmọ yẹn tún jáde ọmọ yẹn wá èèyàn kan wá fẹ́ máa gbé ajá lọ láti lè má yẹ kí ọlọ́pàá rí nǹkan tó happen o tún pè hello please come back you need to take the dog oríṣi accident ni. Is that accident? Accident ni ẹni tó wà ní coma fún odindi oṣù méjì. You are in coma for 2 months. Ọlọ́run tó jẹ́ kó wà ní coma bí wo ló yẹ kó lọ ṣèbó yẹ kó sẹ́ndì owó sí mi ní pé kí n lọ ra mineral pàtẹ́wọ́ fún Jésù. Mo ní màmá ṣèbó yẹ kẹ́ sẹ́ndì owó sí mi ní pé bàbá ẹ wo ẹ lọ ra mineral kẹ́ṣe kí ni kẹ́fi sẹ́ndì ayé yìí. Iye oṣù accident yìí That is not an accident. tó tún lè sùn nínú ilé ẹjọ́ yẹn You can sleep in your tí wọn ò house. bandage eyín yẹn. Your teeth is not Accident bandaged. tó burú jù láyé rí pé accident tó kọ́ gbogbo eyín èèyàn pàtẹ́wọ́ fún Jésù. Oh my God! Ní àná yẹn jẹ́ kó yé mi pé kò ṣe gbogbo èèyàn ló ní òye. Yesterday, I was made to Ó ní understand. bàbá Not ó ní everyone bẹ́ẹ̀ ṣe had wá sọ understanding. fún mi ṣe ni ara mi dẹ̀ ṣe kí ni. As you have said it, I am relaxed. Nawọ́ rẹ sí iwájú Stretch your hand to the front. bí o ti ń jáde lọ yìí. As you are going out, Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run. I speak as the vessel. Ohun tó máa padà jẹ́ kó dúpẹ́ ayọ̀ níwájú Olúwa. What will make you to rejoice before the Lord? Ní ìjọ Sunday tó ń bọ̀ yìí. This coming Sunday. Bó o ti ń lọ níwájú Olúwa. As you are going Ohun tó out, máa mú ẹ wá dúpẹ́ tó tóbi. what will make you to celebrate Ìjọ Sunday tó ń bọ̀. in this coming Sunday? Ọpẹ́ tó ní mínìnì ni mo sọ ń parẹ́. I'm talking about a Bó o meaningful ti ń jáde lọ thanksgiving. níwájú Olúwa yìí. As you are going Ó out, máa ṣẹlẹ̀ sí ẹ lórúkọ Jésù. Àbò Olúwa onípẹ̀lẹ́.